láti ìgbà tí ìjọba ìpínlẹ̀ yìí ti gorí àlééfà ni wọ́n ti ní ìpinnu wípé ìgbáyégbádùn olùgbé ilẹ̀ yìí ni àwọn ó mú ní ọ̀kúnkúndùn tí ó sì jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ń ṣe. Tí a bá wo a ó rí wípé ìyàtọ̀ ti báwẹ̀ àárọ̀ ní bí ohun mèremère ohun ọ̀tún ṣe ń dé bá wa ní ìpínlẹ̀ yìí. Tí a bá rántí ibi tí a wà yìí dáadáa ní àwọn bí ọdún mélòó kan sẹ́yìn, ibi ìgbọ́kọ̀sí tí wọ́n ti ń wọkọ̀ níbí jẹ́, bó tilẹ̀ jẹ́ pé ibẹ̀ kan wà láìlò ni, pàǹtí oríṣiríṣi ni wọ́n máa ń kó síbẹ̀, débi wípé àwọn ọmọ ìsọta lóríṣiríṣi ni wọ́n fibẹ̀ ṣelé. Àwọn ọlọ́kọ̀ wọ̀nyí wọ́n máa ń kó ọkọ̀ wọn sí ẹnu ọ̀nà títì nígbà náà ni, lápá tún lápá sí ni wọ́n kọ́kọ́ sí tí wọ́n mọ pèrò láì bẹ̀sùbẹ̀gbà, débi wípé àtòfimúlémú ni ọkọ̀ máa ń tò ní àwọn ọ̀nà wọ̀nyí, kódà àwọn ẹlẹ́sẹ̀ gan ò ráyè láti kọjá nígbà náà. Ṣùgbọ́n tí a bá wò nísìnyí a ó rí wípé àyípadà ti bá a, bó tilẹ̀ jẹ́ pé ibí yìí ò tí ì parí, ṣùgbọ́n pẹ̀lú bí a ṣe ń rí tí gbogbo ẹ̀ ń lọ wọ̀nyí àti mọ̀ wípé dídùn náà ni ọ̀sán ó so, a bá àwọn olùgbé àyíká yìí sọ̀rọ̀ àti àwọn tí wọ́n ń tajà ẹ gbọ́ wọn bí wọ́n ti wí. Bí à ń ṣe rí tẹ́lẹ̀ gáràjì ni à ń ṣì ń tajà ńbẹ̀, nígbà tí Ọlọ́run tó wá gbé àyípadà dé nísìnyí àti tó wà bẹ́ẹ̀ náà, bí àwa ń tajà ní àhín ni àwọn amúgbó dúró ti hàn lọ́tọ̀ só ti yé yín, nígbà téyìn náà sì tó dé náà a tó wà ńbẹ̀ náà a sì mọ̀ pé ọ̀sán dáàbọ̀ náà ni, a ti mọ̀ pé bó ṣe rí nísìnyí a tó dòjú tẹ̀yìn lọ, torí pé oríṣiríṣi èèyàn ni wọ́n máa wọ̀ mí tí wọ́n sì máa bá ara jà. Ọlọ́run ò fún wa ṣe, wọ́n ó sì ṣe láṣẹ yọrí, wọ́n ó sì ṣe láṣẹ gbàyì, torí pé àmọ̀ pọ̀sùn dáa. Lágbára Ọlọ́run tọ́ra ti sínú àdúrà yìí pé dáadáa ni ọ̀sán ó so ní agbára Ọlọ́run. Òótọ́ ó ká wa láa díẹ̀ ṣùgbọ́n a ti mọ̀ pé nígbẹ̀yìn rẹ̀ lọ́nà lọ̀sán ó so. Àmọ̀ràn mi ni pé ìjọba tá a wà nínú ẹ̀ yìí ìjọba olóríire ni, ó dẹ̀ràn pé lásìkò rẹ̀ máa ṣoríire ní ìpínlẹ̀ Ọ̀sun, so kọ́lọ́mọ bá ran gọ́fúnà wa lọ́wọ́. A wá lu ìjọba lọ́gọ̀ ẹnu wípé wọ́n kú iṣẹ́, a wá ń gba àwọn èèyàn wa nímọ̀ràn wípé ẹ jẹ́ ká bá ìjọba fọwọ́sowọ́pọ̀, Ọ̀sun á dára.